fashion double shiny won wa ya degule baba tabu du lai o mo ta ki ade o baba oni salami o mo ta ki ade ami so jadi o wa fi mu o ti ba ti mo je dan ko wa li o o di rashida alaji rashidi la wa li o ko do mo bola ajidala sanfara mama ta konji o jojo jire mi ta wo aya dojo adori o toju alaja yesunde baby mi pelu alaja kilo mo ki e yan de dokunle oni kan ye po lori lale po nilu lale jide fasashi ni eje o ma degunle egbon mi to jere mi sin pelu savadon e to jari sokola egbon mi o ma degunle aye mi mo se o mi o sa ya laye o se rashidi jado munita labi o mo mandi ise mi mo se o mi o se oni je modelu london mo ta dekunle o se kunle mi jadi egun adi o je lili odun ki e baba tun de go me je ti dekunle kuraga bi si alase mo mi so business center e ja dekunle lo wa ka mi be shalo mo wa je ti dekunle lai je rashidi o to n be ni chicago ìyẹn lamẹríkà ṣe ń lẹ promotion bàbá ìṣúwà. àdùn ọlábẹ bí mi ọmọ ti korodo lọ́jọ́ bí ń bọ́lá tó ń já sí sátúrú ẹ̀yọ́ máa dékunlé láyé mi mo ṣe omi ò ṣáyé aláyé iná ń jọta òbí kì í ẹ̀jẹ̀ ti dékunlé ọjọ́ bá ṣírú ẹ̀jẹ̀ ti dékunlé epo lórí lálẹ́ epo nínú lálẹ́ epo lórí lálẹ́ epo nínú lálẹ́ tó bá ń gbọ́ kókókókó tó ń gbọ́dù gbẹdùgbẹ orí tó jẹ́rí lọ èdè tó jẹ́rí lọ lágbólé fújì o ẹ máa ṣe ní èméjì èmi àlá oníwọ̀nsán o. àbòrin dáhùn lágara àbèdè tí wọ́n ní ìjọrin kì í. papi kamoli o alayo tribe amare o aromi boxa o ri mi joso odo muluku mọnu ma sọrọ ju ọbọlọhun agbádùn ààyè o o ṣe ta lomi kí bomo jẹ ṣe ìkwákẹ́tẹ̀ ìlú ọgbọ́n o ìkwákẹ́tẹ̀ ìlú ọgbọ́n tó bá ti dè kó kó sọjí aláyé luwọ tó bá ti dè kó kó sọjí akọni kàwá bí ibọ tó bá dúró kó sọ̀rọ̀ ẹ. Bó ṣe ṣe fọ́lọ̀ fáwọn lọ níbi tó ti gbẹ̀wòrán wọn bá kó mọ̀ lò bẹ́ẹ̀. Kàtàlú láti bù sórí dán. Ṣọlá mẹ́nìjà ṣọgbọ́n. Ṣọlá ṣàkiri sórí dán. Yádùn aláṣẹ ṣọ wá gá. Kàbí lùkù mọ̀nà mi, òyìnbó ní ìbòrò mi, Táíwó fàátà ìní, Bíọ́lá ọ̀pẹ̀sọ̀ sórí dán. Àbíọ́dún ta ló yànjú ṣọgbọ́n.